حسبنا الله شاذلي أتذكر الشيخ شاذلي حسبنا الله شاذلي حسبنا الله شاذلي حسبنا الله شاذلي شعري ولاية هتيرا ṣòro mọ̀ fẹ́ni tí ò lójú ó rọra lí kí n bá gàmbàrí mo sì kérò lẹ́yìn tí ń ranjú lójú títì tó morogun dání ṣé wàlíyù lẹ́ ó pé ìyẹn bí Àjàdí onídọ̀tí rárá Ìlọrin òkúkú ra ìgbàrọ̀ àfáàní tó kéwù tó yanjú ó délé Ọlọ́run ó sì wọlé nígbà tá Àjàdí ń lò gbà lọ́wọ́ táwọn kìnìún ń bẹ nímọ̀lé àyè ọ̀tọ̀ náà ń tó bàbá sí wáàsí tó wá domi ìṣanwọ́ l'Àjàdí fi máa ń dẹrù bàfá egungun ti ká sọ ẹ̀ lórí sọ pé la ilaha illallah pẹ̀lú bàndírì ni ó wọlé àwọn tí ó fẹ́ ṣe tìmọ̀yà kí lorúkọ tá ń pe ìwọ náà ìbàjẹ́ ló fi ń ṣe ìtayín Hasbunallahu onígbọ́ àfi kó dojú rẹ̀ délẹ̀ ní àfi kó ṣe la ilaha illallah iná dẹ́bọ̀ tán sọ pò parẹ́ àwọn Ṣáàzìlì ló bòmí pa súnà nẹ́bì tó wà lókè yìí àwọn Ṣáàzìlì ló gbà kàbà fún ìkíláàsì máa sọ tí mo gbọ́ Hasbunallahu òkèrè ìlú tí mo gbọ́ lẹ́nu dádì rí pé bàbá yẹn ti pọ̀jù àwọn òòṣà kan ń bẹ tán parẹ́ ọjọ́ tán gbórúkọ Ṣáàzìlì ìkíláàsì yẹn kálùfà Ṣáàzìlì yẹn bá ń kí ṣéwù Ṣáàzìlì Hasbunallahu Ṣáàzìlì Hasbunallahu Ṣáàzìlì ya Maulaya ya wali Hasbunallahu Ṣáàzìlì bàbá ta ni ó ṣe bí akọni Hasbunallahu Ṣáàzìlì ẹni tó kú tó sì tún ṣẹ̀mí Hasbunallahu Ṣáàzìlì Àjàdí tó ní wàlí ìdìmí Hasbunallahu Ṣáàzìlì agbára tó gbalẹ̀ ọ̀tá ẹ̀ kọjá Hasbunallahu Ṣáàzìlì atazkuru Sheikh Ṣáàzìlì Hasbunallahu Ṣáàzìlì Hasbunallahu Ṣáàzìlì Hasbunallahu Ṣáàzìlì ọjọ́ tí omi fẹ́ gbẹ̀ létí lọ́jọ́ tí omi fẹ́ gbẹ̀ létí Hasbunallahu fẹ́ lọlé ọ̀sán fẹ́ dòru lọ́jọ́ òun táwọn omi dé ń jábọ̀ lójú ọ̀gá níjà wá mi títí ìgànnà ilé sì fẹ́ lé lánú níbi tí ṣàlàlà yẹn pọ̀ dé àwọn èèyàn kan sì fẹ́ tẹ̀lé abá tú wọn sílẹ̀ lọ́jọ́ òun àlejò tó pọ̀ ní ó bọ̀ lọ nílé àfàwọn Ṣáàzìlì dáná àfàwọn Ṣáàzìlì dáná Hasbunallahu òtítọ́ ẹni tí ó sunkún kó má sunkún wọ́n ní bàbá kan wá sọ pé Hasbunallahu sì lè kú Ibadallahi jalala Ibadallahi jalala àìlú Sheikh Ṣáàzìlì àpé wọ́n bá tún ṣòde lọ́rùn Hasbunallahu ṣe wàásí bàndírì tí gbogbo wa lù yìí kò bá pa Hasbunallahu ti kú kó má mọ̀ ní kò ní ìlú mọ́ sànà gan lówó ṣe mọ́ káàkì lọ́hùn bí ìgbà tí ó yọjú àwọn sójà gan bẹ̀rù bàbá o. Oya kọ́mọláfẹ́ kọ́mọláfẹ́ ò gbọ́ ni ẹ pa yanyan torí ijọ́ mi kọ́ lè lásìkò rẹ lò gbogbo ẹni tí ń bẹ lórí ìdúró kó lọ jókòó gbogbo ẹni tí ń bẹ lórí ìdúró kó lọ jókòó gbogbo ẹni tí ń bẹ lórí ìdúró ká lọ jókòó. à ń retí ká lọ jókòó ká máa lọ́dọ̀ bàbá wa Jánásì à ń retí ká lọ jókòó ká máa lọ́dọ̀ bàbá wa Jánásì kéésòde rẹ̀ ní gbogbo ẹni tí ń bẹ lórí ìdúró ẹ dáhùn ká lọ jókòó. wa in shi'tal qubula